orí òdu àbẹ́sẹ̀ jókòó yẹn. Bàbá ń ka Yorùbá Anthem. Òwò tó o bá mọ̀ pọ̀ mọ́ Yorùbá tòótọ́ nìyẹn. Ibikíbi tó o bá wà, ibikíbi tó o bá wà, o láti stand still ní láti bọ̀wọ̀ fún orílẹ̀-èdè yẹn. Ìṣe pé ká máa sọ pé abẹ́ máa tajà, a máa rìn káàkiri. Ẹ ṣe ẹ jẹ́ kí n recognize. Wow, sorry, no, don't worry. Gẹ́gẹ́ bí àṣẹ látòkè ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ wà ń bí wọn lẹ ní Anthem Ọ̀yọ́ ṣé bẹ́ẹ̀ ni ó yà dìde kẹ́kọ̀ọ́ Anthem Ọ̀yọ́ kí gbogbo wọn gbé o sà. Ẹja gọ́gù ẹ̀ a lè gọ́gù ẹ̀ ẹja ń gọ́gù ẹ̀.